dúró má gbé fídíò yìí kúrò wo áàpù yìí dáadáa. ìjọ mọ̀ wípé bí áàpù yìí ṣe wà yìí ó gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn kóró sínú, ọ̀pọ̀lọpọ̀ kóró ló wà mẹ́ tó jẹ́ pé èèyàn máa lò láti lè fi gbin ọ̀pọ̀lọpọ̀ áàpù. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ayé rẹ̀ náà ṣe rí. ìwọ náà gbé nǹkan sí ikù, ìwọ náà gbé ẹ̀bùn sí ikù. àwọn nǹkan dáadáa, àwọn àrà rere ó wà nínú ìwọ náà tó máa pe àwọn ẹ̀bùn jáde lára àwọn ẹlòmíì tí gbogbo ayé dẹ̀ máa ń rí. bẹ́ẹ̀ ni àmì ni kó wá ṣe lórúkọ Jésù, ẹ̀bùn rẹ̀ máa tayọ. àrà tó gbé sí ikù yẹn lórúkọ Jésù ó yá lọ máa rí àrà yẹn dá. gbogbo agbára tó ń paná ògo mọ́ ọ lára, gbogbo agbára tó ń paná ẹ̀bùn mọ́ ọ lára, lórúkọ Jésù agbára yẹn lànà sọnù. so máa ṣàmì kó wá sí àyè lórúkọ Jésù wàá rí ìrànlọ́wọ́ gbà kí oṣù yìí kó tó lọ wàá bá àánú pàdé Jésù Olúwa wa, àmín. orúkọ mi ni David Adéǹjì Fáyà tí gbogbo yín mọ̀ sí Brother Fire. God bless you, amen.